Orúkọ Jésù. Olúwa Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mi máa dúpẹ́ lọ́wọ́ yín. A gbé ọ̀gá torí pé ò ń bẹ láàyè síbẹ̀. Ìwọ lọlọ́run, kò sí ẹlòmíì. Ipá tó ju ipá lọ, agbára tó ju agbára lọ. Ẹ̀mí àwọn wòlíì a yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà àti lọ́nà gbogbo. A dúpẹ́ ọ̀nà tó ń gbà tọ́jú wa. A dúpẹ́ ìrànlọ́wọ́ àtòkè wá. A dúpẹ́ àánú iyebíye. A dúpẹ́ oore-ọ̀fẹ́ tá à ń rí gbà lọ́dọ̀ rẹ. Ìwọ ló ń bá wa ṣe, kò sí ẹlòmíì. Ipá wa ò lè dá ṣe, bẹ́ẹ̀ ni agbára wa ò ká. Ìwọ lẹlẹ́dàá wa. Ìwọ lọlọ́run wa. Ìwọ ni bàbá wa, olùpilẹ̀ṣẹ̀ àtàláṣepé ìgbàgbọ́ wa, Ọlọ́run olùtọ́jú ọkàn wa. A sọ wípé ẹ ṣé o fún ìrànlọ́wọ́ tá à ń rí gbà lọ́dọ̀ yín. Ẹ yí padà nígbà kankan. Ẹ̀yin lọlọ́run tó ń bá wa ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ògo mà ní forúkọ rẹ, Ọlọ́run ìwàláàyè. Lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Bàbá wa àtọlọ́run wa sọ wípé ẹ ṣé o ní gbogbo ọ̀nà tó ń gbà dìde nígbà tí ọ̀tá bá dé bí rírú omi. Ní gbogbo ọ̀nà tó ń gbà gbé ọ̀págun sókè sí wọn nígbà tí ọ̀tá bá dìde gẹ́gẹ́ bí alágbára. Ní gbogbo ọ̀nà tí Ọlọ́run gbà gbè wá níjà nígbà tí wọ́n bá gbé ìpèníjà wọn dé. Aláàánú jùlọ a sọ wípé ẹ ṣé oore-ọ̀fẹ́ tó fi ń pa wá mọ́, àtàánú, ìrànwọ́ àtàtìlẹ́yìn. Ò jẹ́ ká kú sí, ẹ̀mí wa ò sọnù sí. Ẹ̀mí mímọ́ o ṣé o, ò jẹ́ ó kọjá agbára wa. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ gba ìyìn wa. Ní ti ẹ̀ṣẹ̀ wa, àánú la béèrè fún. Bàbá ayérayé, Ọlọ́run Ísírẹ́lì, dákun fàánú dáríjìn wa. A gbé ọwọ́ wa sókè sí ọ fún àánú, fún oore-ọ̀fẹ́. Ọlọ́run aláàánú jùlọ, lórúkọ Jésù, fàánú dáríjìn wa. Bàbá wa àtọlọ́run wa, ìyọ́nú rẹ látòkè wá, lórúkọ Jésù, ẹ rán àánú sí wa. Ẹ rán oore-ọ̀fẹ́ sí wa. Ẹ rán ojurere sí wa. Ẹ rán ìrànlọ́wọ́ sí wa. Ẹ fàánú ńlá gbà wá lórúkọ Jésù. Gbogbo ibi tí ọ̀tá èṣù ẹ̀ṣẹ̀ ti gbà kọjá nínú ìrìn-àjò ayé ẹnì kọ̀ọ̀kan tó ń wò mí, tó ń gbọ́ yìí, lórúkọ Jésù, Ọlọ́run yá la ibẹ̀ kọjá fún àtúnṣe. Ìgbà tí wọ́n gba ibẹ̀ kọjá, wọ́n da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ẹ̀mí mímọ́ yá la ibẹ̀ kọjá fún àtúntò. Ìgbà tí wọ́n gba ibẹ̀ kọjá, wọ́n ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ọlọ́run yá la ibẹ̀ kọjá fún àtúnṣe. Ìgbà tí wọ́n gba ibẹ̀ kọjá, wọ́n sá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́gbẹ́. Ọlọ́run yá la ibẹ̀ kọjá fún ìwọ ọgbẹ́ sàn. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ìgbà tí wọ́n la ibẹ̀ kọjá, wọ́n já ọ̀pọ̀lọpọ̀ ní màálùú ní pàtì. Ọlọ́run ìwàláàyè, lórúkọ Jésù, ẹ la ibẹ̀ kọjá fún ìmúláradá ọkàn kọ̀ọ̀kan. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bẹ̀ ọ́ ní wákàtí nítorí àwọn èèyàn tó ń gbọ́ mi, tó ń wò mí yìí. Lórúkọ Jésù, Ọlọ́run, ní koríta ọgbẹ́ àti orísun àìsàn ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run yóò wù ọ́ láti gba ibẹ̀ kọjá fún ìwòsàn, fún ìmúláradá, fún ìmúgbẹ àìsàn yìí. Yóò wù ọ́ láti gba ibẹ̀ kọjá. Bíbélì sáà ti jẹ́rìí rẹ̀ pé ohun tó wù ọ́ Ọlọ́run ṣe. Ìwé onísáàmù 115 verse 3. Ó ní Ọlọ́run wá jókòó sí ọ̀run. Ó ń ṣohun gbogbo tó wù ú. Ọlọ́run àwa bẹ̀ ọ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Lórúkọ Kristi Jésù ọmọ rẹ kan ṣoṣo. Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kó wù ọ́ láti ṣiṣẹ́ ìwòsàn yìí láṣepé. Jẹ́ kó wù ọ́ láti mú orísun àrùn yìí gbẹ. Jẹ́ kó wù ọ́ láti mú orísun ìṣubú yìí gbẹ. Kí ọkàn tó ń ṣubú yìí ó gba ìgbédìde padà. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti mú ọwọ́ tọ̀tá náà bọnú ọ̀rọ̀ tó ń dàrú ikú o. Kí ọ̀rọ̀ yóò lè bá gbà tún tò. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti mú iṣẹ́ tó ń kú lọ yìí sọjí padà. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, iṣẹ́ ìránṣẹ́ ni tàbí iṣẹ́ tara tó ń kú lọ yìí, Ọlọ́run jẹ́ kó wù ọ́ láti mú ìsọjí padà. Ìwé orin CAC sáà sọ wípé mú iṣẹ́ rẹ sọjí láàrin ọdún. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọkàn tí ń ṣàìsàn yìí, Ọlọ́run jẹ́ kó wù ọ́ láti mú sọjí padà. Ilé tó ń dàrú lọ yìí, Olúwa, jẹ́ kó wù ọ́ láti dá ilé ìpadà sí ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀tá tó ń jà bí ìjì, Olúwa, jẹ́ kó wù ọ́ láti gba agbára lọ́wọ́ ẹ̀. Ìkà ènìyàn tó ń fọwọ́ sọ̀yà pé àfòun, Ọlọ́run àwọn ọmọ ogun, jẹ́ kó wù ọ́ láti pa wọ́n lẹ́nu mọ́. Mú ìdákẹ́jẹ́jẹ́ bá wọn. Olúwa, mú ìdákẹ́jẹ́jẹ́ bá wọn. Gbogbo ọkàn tó wà lórí ìdè yìí, Ọlọ́run ìwàláàyè, lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti tú wọn sílẹ̀.
bàbá, kẹ́ ẹ gba òǹdè lọ́wọ́ ẹni tó ní ipá, kẹ́ ẹ sì mú ìtúsílẹ̀ wá fún àwọn tá a dè. Olúwa, jẹ́ kó wù ọ́ láti tú àwọn ọkàn wọ̀nyí sílẹ̀. Ìpín àtàyànmọ́ tó ti wọnú ìgbèkùn, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, jẹ́ kó wù ọ́ láti tú àwọn ìpín àtàyànmọ́ yìí sílẹ̀. Ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun, lórúkọ Jésù ni mo sọ bàbá, jẹ́ kó wù ọ́ láti ṣiṣẹ́ ìràpadà ọkàn tí ń kú lọ yìí. Ẹlẹ́dàá, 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 jẹ́ kó wù ọ́ láti fi àánú hàn níbi tí ọ̀tá ti ń fi ọ̀dájú ṣèdájọ́. Ẹ̀mí mímọ́, nínú ìgbìmọ̀ tí a ti ń fi ọ̀dájú ṣèdájọ́, Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti sọ̀rọ̀ àánú níbẹ̀. Fún gbogbo ọkàn tí a ti fi ọ̀dájú tì wọnú ìdájọ́, jẹ́ kó wù ọ́ láti fọhùn àánú níbẹ̀. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, inú tí wọ́n ti ṣe pé kò ní bímọ yìí, Olúwa, Ọlọ́run ìwọ, jẹ́ kó wù ọ́ láti fa agbára rẹ hàn níbẹ̀. Olúwa, ọmọ tí wọ́n kẹ́yìn rẹ̀ sóbì, tí wọ́n kẹ́yìn òbí sọ́mọ, tí wọ́n ní kò ní sí ayọ̀ nínú ìdílé, Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti la ibẹ̀ kọjá, kẹ́ ẹ sì dá ayọ̀ padà. Ẹ mú ìfọ̀kànbalẹ̀ wá, Ọlọ́run, kẹ́ ẹ sì mú ìdáláre wá. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, àwọn bàbá wa ké pè ọ́, o sì gbà wọ́n. Ọlọ́run, àwa náà ń ké pè ọ́. Gbogbo ọkàn tó wo fọ́nrán yìí ń ké pè ọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti dá gbogbo ọkàn wọ̀nyí láre. Bí ẹ̀ṣẹ̀ ti lè wù kó pọ̀ tó, ṣùgbọ́n Bíbélì sọ wípé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ pẹ́. Ó ní nínú ojurere rẹ ni ìyè wà. Ọlọ́run, ìyè rẹ, ìyè aráyé, Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kó wù ọ́ láti fi wá gbogbo ọkàn tí ń wo fọ́nrán yìí rí. Lórúkọ Jésù, ẹ̀mí àwọn wòlíì, ó yá fọhùn ìdáláre. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti múnú wa dùn ju bí ìwọ ti bà wá nínú jẹ́ lọ. Jẹ́ kó wù ọ́ láti múnú wa dùn. Lórúkọ Jésù, jẹ́ kó wù ọ́ láti mú ọkàn wa balẹ̀ ju bí ọ̀tá ti dààmú wa lọ. Jẹ́ kó wù ọ́ láti mú ọkàn wa balẹ̀. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti dùn wá nínú. Jẹ́ kó wù ọ́ láti yà wá lẹ́nu. Jẹ́ kó wù ọ́ láti ṣe wá lógo. Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kó wù ọ́ láti mú agbo kékeré ìgbòòrò. Lórúkọ Jésù, jẹ́ kó wù ọ́ láti mú àwọn ikọ̀ àtìríjù rẹ tí ń ṣe làálàá yìí, jẹ́ kó wù ọ́ láti mú iṣẹ́ rẹ gbèrú lọ́wọ́ wọn. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti mú ọkàn wọn balẹ̀. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti fún iṣẹ́ wọn lérè. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ kàn náà rí ìtọ́jú kan jẹ nínú ọlá rẹ. Ẹ ṣé torí pé ń gbọ́ àdúrà. Bàbá, ògo mà ní forúkọ rẹ. Ọlọ́run, jẹ́ kó wù ọ́ láti já gbogbo ọkàn tí ẹ̀ṣẹ̀ gbé lọ ìgbà. Ẹ̀mí àwọn wòlíì, jẹ́ kó wù ọ́ láti fàánú ṣiṣẹ́ ìràpadà ọkàn àwọn ènìyàn wọ̀nyí, kó o sì mú gbogbo wa délé ògo. Ọlọ́run, ògo mà ní forúkọ rẹ. Ọlọ́run, gbọ́ àdúrà. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára. Ìwọ kan tó ń gbọ́ mi, tó ń wo fọ́nrán yìí, mo bẹ̀ ọ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wá Jésù rí, kó o sì padà sínú ìfẹ́ rẹ̀. Dì í mú, rọ̀ mọ́, yóò sì fàánú mú ọ délé. Ó ti dára fún ọ lórúkọ Jésù. Orúkọ tèmi ni Daniel Atúnìṣe. Àtèmi àtẹ̀yin, a ó jọ pàdé nínú ògo lórúkọ Jésù. Ó ti dára fún yín.